ó dáa ká máa ka iye ọjọ́ wa ìyẹn ṣá ni bíbélì mi wí ló jẹ́ rántí ìgbà tá a bí ẹ̀dá wáyé ọjọ́ òun máa ń korò jọjọ a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ṣá torí pé màmá sá kíjo ó wojú àbíamọ ọ̀run bàbá gbọ́ jìnnìjìnnì ó sáré ó wojú ọ̀run ọ̀run ṣúrúrú ó tún wá bẹ Olódùmarè ọba wípé Olúwa jọ̀ọ́ torí pọ́jọ́ ọ̀hún jọjọ́ tá a lè gbàgbé la fi ń bá màmá wa Tópé Àlàbí dúpẹ́ wípé ẹ kú ewu ọjọ́ ìbí òní gbogbo èrò ọ̀tá láti inú oyún ògún padà ṣẹ la fi ń bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ẹ ti ṣọdún èyí ẹ padà ṣèmí ìsìn láṣẹ Ọlọ́run ọba torí pé ikúnugún èdè kú léwe láṣẹ Olódùmarè ẹ fọwọ́ páwó ẹ fèrègì jòbì gbogbo ohun tẹ́ ẹ ti fọwọ́ yín kójọ ò ní bàjẹ́ láyéláyé ẹ dàgbà ẹ dògbò ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ìbí lókè pẹ̀ láàyè àti láàyè rere àtàlàáfíà Kẹ́hìndé Òkúráfọ́ ló kúkú pè mí jẹ́jẹ́ mi mo sùn sílé ló ní wá báwọn kí màmá mi onínúure wípé òní lọ́jọ́ ìbí wọn aláṣẹ Make Me Elegant Foundation next level year manufacturer Kẹ́hìndé Òkúráfọ́ ni ó ṣáà ní kí n máa kí yín o jọ̀ọ́ jẹ́ ń sáré fẹsẹ̀ kan délé àwọn bàbá tó bí ọlọ́mọ ó yá tẹ̀lé mi ká lọ sílùú ìmẹ̀kọ ẹgbẹ́rẹ́ ọmọ ìgbẹ́rẹ́ o ìmẹ̀kọ ìgbẹ́rẹ́ èkótì ìgbẹ́rẹ́ márìndọ̀tì Tọ́pẹ́ o ṣèbí wọ̀ lọ́mọ ajífapó yanran agbẹ́gbẹ́rẹ́ tiẹ̀ ó tẹ̀lú àró àlùkò gbé tiẹ̀ ó tẹ̀lú ìkosù lèkélèké gbéra ó gbé tiẹ̀ ó tẹ̀lú ìkẹfun Tọ́pẹ́ o ṣèbí wọ́n lọ́mọ ogun mẹ́rẹ̀ẹ̀rin ìlú mẹ́kọ o ìgbére kò ti gbére pàdé ọmọ tiẹ̀ lọ́nà ń ló fi jẹ́ wípé igun mẹ́rẹ̀ẹ̀rin ìlú mẹ́kọ bójúmọ́ ti ń mọ́ lọ́jọ́ ayé igbe ire ni wọ́n ké nílé bàbá tó bí ọlọ́mọ o Tọ́pẹ́ o ọmọ ire àjírí kí o ọmọ ire àjírí sà ìgbére wá gbé mi kí n lówó lọ́wọ́ ìgbé ire jọ̀wọ́ gbé mi kí n lẹ́sìn lẹ́ẹ̀kan ìgbé ire ni wọ́n kélé bàbá tó bí ọlọ́mọ o ìgbére gbé mi kí n lè súnmọ́ lọ́hùn ọba gbígbé ló gbé yẹ àwòkọ tó fi rí ti ẹ̀gbẹ́dó bẹ́ẹ̀ ló gbèjì wọ̀rọ̀ tó fi gba àlẹ̀kẹ̀ sọ́rùn Tọ́pẹ́ iṣẹ́ wo ni mẹ́kọ́ ò lè ṣe o ọjà wo ni gbére kò tiẹ̀ lè tà ó ti ṣọdún èyí wàá ṣèmí sí towó tọmọ lọ́lá Olódùmarè wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé Kẹ́hìndé Òkúráfọ́ ló rán mi níṣẹ́ ewì sọ́dọ̀ rẹ o aláṣẹ Make Me Elegant Foundation next level year manufacturer Kẹ́hìndé Òkúráfọ́ ni ló ní káàkiri o wípé ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé igúnnugún kì í kú léwe tán bá níta ló kọrin ewì sí yín létí Prince Adéníyì rèé áńgẹ́lì ọ̀rọ̀ kan ṣoṣo láàárín gbogbo pèdèpèdè.